ayọ̀ níbẹ̀ torí tọ́ mi tọ́pẹ́ bèbí mi ò èèyàn mi dáadáa màmá alámìíràn tù mí ò ṣe àjíkẹ́ kùsìrà mi bèbí mi ò kó pẹ́ láyé. Happy birthday to you àjíkẹ́ o alájíkẹ́ mi ọmọ ṣe o ibi egun kọ́ gbé kọ́ lòrò ń gbé o ajá tí ó làwọn àkọ́kọ́ gbó sáyé àgbò tí ò bá ètí kàn irú àgbò bí ò tí lè dakọ mọ̀jẹ̀sì tí ọba làwọn yóò pè bàbá èmi Abímbọ́lá kéwì àgbáyé o òní lọ́jọ́ bí ìpàdé mi tèmi tọ́pọ̀ ọmọ níjẹ̀bú mobì alájíkẹ́ mi màmá mi rà o alábìkẹ́ mi ọmọ ṣe màmá sànàtù mi fi káyọ̀ mi kékeré ìjẹ̀bú àlówó àgbà ìjẹ̀bú àlówó ọkùnrin ìjẹ̀bú àlówó bàbá yín ní náwó kọ́bọ̀ kọ́ ìbò tó dé òyìnbó tún dé owó ọ̀hún tún pọ̀ sí i kó tó dowó kúkú sí i kó tó dowó ẹ̀yọ kó tó wá dowó ṣẹ̀ǹbáyé kò sẹ́ńgbò sáwọ́ gbò bá rí ìbálòkọ́kọ́ gbégún ọ̀gbò rẹ̀ mọ́ ìjẹ̀bú ọmọ èrè níwà ọmọ tí ń ṣe ní ń ṣe ni tí ń ṣe ní ń ṣe ni ọ̀yọ̀yọ̀yọ̀ ẹni káyọ̀yọ̀ ọmọ tí ń ṣe ni òkú lè pa ni bàbá yín fẹ́yàwó méjì sọ́ọ̀dẹ̀ lọ́jọ́ sí dúdú ilé ọmọ bẹ́ẹ̀ ṣe pupa tó tún mọ bẹ́ẹ̀ ṣe ò sí lé kò sẹ́mọ́ òṣàdégbò bára rí ìbálòkọ́kọ́ gbégún ọ̀gbó rẹ̀ mọ́ ó ní bó ń bá ń bọ́ látọjà òun á wá fọkọ́ òun jọba nílé rẹ̀ mọ́ ẹ̀rọ àwọn kàtàn máa lù sí èèyàn wọn níjẹ̀bú olórí kì mo rí kí bàdí mi bó bá wùjẹ̀bú àwọn ní tiẹ̀ ní wíníwíní bó bá wùjẹ̀bú àtúnwò ní tiẹ̀ ní wíníwíní bó bá wùjẹ̀bú àfẹlẹ́ ìdókù sọ̀dún alágẹ̀mọ́ ìjẹ̀bú ọmọ èrè níwà ẹ̀yin ọmọ adùn mádé o ọmọ adùn mádé màdùn mọ́sù pẹ̀dì ẹ̀jẹ̀ bàbá yín lọ́mọ aládìí òkòkò ní mọ̀jà èyí tí ń lọ rèé yé bí àwọn oúnjẹ sí aròrokùn bẹ́ẹ̀ lára ọ̀rá díẹ̀ ayọ̀wọ́ làbí mi ó tún tẹ mọ́ wọn níjẹ̀ṣà ogúnra àlùmárìn lọ sí ọmọ ẹlẹ́ni àtẹ̀kọ́ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ọmọ èyí tó fẹ́ ní ìwọ̀ sẹ́rù ẹni èyí tí ò ní nífẹ̀ẹ́ tí ó wọ́ síbi tó burú ọmọ ẹranko búkú ní múrú wọn jẹ ọmọ olódò kan ò tó rọrọ ọmọ olódò kan ò tààrà ọmọ olódò méjì tí kàn sàn wéréke aráalé bàbá wọn gbọ́dọ̀ bu mú àjòjì gan gbọ́dọ̀ bu sánsẹ̀ alábàjá ní ọ̀pọ̀ mi odò náà ń gbẹ tọpẹ́ búṣọ pẹlẹngẹ díẹ̀ di mẹ́ta lọ́dọ̀ mi mo ló sọdún èyí ó ṣe tẹ̀mí ìtọkọtọmọ ìláyọ̀ Ọlọ́run ọbọ oníjọ́ ọsán kú láéláé.